Action. Robert. Ṣé ẹranko lélẹ̀ àbí èèyàn? Àgbọ̀n lélẹ̀ àbí ewúrẹ́? Then tambo. Ẹ̀yin ọmọ adarí o. Ẹ máa burú jáì o. Ìwà inú yín burú jáì. Yín wọ náà. Èmi ló ń béèrè pé ta ni. Èmi olúgbó. Ṣé olúgbó tún máa ń ní olórí ni? Ìwọ ó máa kọjá yẹ o. Tó bá kọjá yẹ sí mi hàn yín lónìí. Òní ni wọ́n fi hàn pé òní ló ráyè mọ́. Kí ló ṣe? Korea kí ló ṣẹlẹ̀ wá títa ní níwájú ta ni. Ọkọ máa yé mi àbọ̀ rí olóhùn olúgbó sì ní olórí. Ẹ mọ àbọ̀lùbọ̀ yìí. Ẹ máa gbà mí o. Èyí ó máa darí òun ẹ bá burú o. Kí la ṣe wí? Kí lẹ ṣe? Obi sórí èmi fáńfáń mi mo wá ológbó. Òun olúgbó tẹ́lẹ̀. Sórí ológbó tá à ń wò yìí. Jẹ́ ká tàbí mẹ́yìn ká bùsùn. Ọ̀dà wa ká máa gbé lọ ní. Ẹ gbà mí o. Ta ló fẹ́ bùsọ̀? Ẹ gbà mí o. Olúgbó ti lọ. ó jẹ́ olókùn yẹn kó jẹ́ Korea. ó ṣe é jẹ́ kó olúgbó lọ. Wọ́n ló jẹ́ kó olúgbó lọ. Kẹ́lẹ́ mọ́ ìdílé ìwọ ló jẹ́ kó olúgbó lọ. Ó mọ̀ sí olúgbó. A kò fi jógun gbó ni. A fi jógun gbó. Alọ́ ti àbọ̀ ti wa. Ọ̀dà báwo. A ṣe máa padà mú sọ́wọ́. Jalo. Èbó kọ́ ọdẹ náà lálọ́. Jalo. Mo fọ́ o. Ó yà mí lẹ́nu.